Let us pray. E je ki a gbadura. Ti Oluwa ni ile ati ekun re. Aye ati awon to tedu sinu re. Nitori ti o fidi re sole lori oko. O si gbe kale lori awon isan omi. Ta ni yo gori oke Oluwa lo? Tabi ta ni yo duro ni bibi mo re? Eni to ni owo mimo ati aya fufu. Eni to ko gbe okan re soke si asan ti ko si bura itan ohun ni yo ri ibukun gba lowo Oluwa ati ododo lowo Olorun igbala re. Eyi ni ran awon tin saferi re Olorun Jacobu. Egbe ori yin soke eyin enu ona ka si gbe yin soke eyin lekun ayeraye ki oba ogo ki o wo inu ile wa. Ki oba ogo ki o wo inu aye wa wa. Ki oba ogo ki o wo orilede wa wa. Ki oba ogo ki o wo inu idile wa wa. Sa ni oba ogo yi Oluwa ti o le ti o si lagbara. Oluwa ti o lagbara ni ogo. Egbe ori yin soke eyin enu ona ani ki egbe won soke eyin lekun ayeraye. Ki oba ogo ki o wo inu ile wa. Sa ni oba ogo yi Oluwa awon omo ogun ohun na ni oba ogo. You're right.
bi ki won ma yan ku o baba baba wa baba feroju re lori oro aye mi baba mo fe roju re gba mi o baba wa shanu fun mi baba ninu idile wa je ka ri anu re baba ile wa ko bere si su re ninu ijo olorun je ka ri anu re jale gbadura ju wa afero ju shanu fun wa je ki won ro wo re je ki won ri idajo re baba baba wa je ki won ro wo re awon to fe ta wa soko eru lori le ide yi je ki won ri idajo re baba baba wa je ki won ro wo re awon ari je ni di madaru je ki won ri idajo re ha baba wa je ki won ro wo re awon gbomo gbomo o agba nipa finish owo ki won rowo re baba wa je ki won rowo re awon to gbogun ti rere je ki won ri idajo re baba wa je ki won rowo re atobi juye Oluwa ki o gbo adura wa ki o si je ki gbe wa ki o wa si odo re ah